I love her. Kò sí bí n ṣe máa rántí ẹ̀ tí mi ò yan photograph ẹ̀. Kò dẹ̀ bí n ṣe máa photograph ẹ̀ tí mi ò rántí pé ẹ̀mí ìhà mi. Ọmọ Akínyọlá fojú ẹ̀ rí. Ohun tójú rí tẹnu wọn lè sọ. Sinimá ti tún ọmọ Akínyọlá rèé o. Ìtàlágàjù ọkọjá. Ọlá Films and Records ẹ kú owó níná. Sinimá ti tún ọmọ Akínyọlá ó ti jáde o. Ó kó ìbọn tàwọn sọ̀nà àbúkù ẹ̀mọ̀ márùn-ún. A sì máa gbókù láti máa gbìyànjú láti ibà ọmọ ọlọ́pàá lọ́rùn. Mud go and change. Kò lè ṣeé ṣe láyé sábàdà wọ́n bí rẹ̀. Ọmọ Akínyọlá ìdùnnú bàbá ẹ̀ ló wá. Irreparabulous lẹ́lẹ̀ ìbójúrí ẹnu adákẹ́lọ́kùn tí wọ́n fi dè mọ́lẹ̀. Kòtò tí wọ́n gbẹ́dá jànà kú ẹni mojú ẹni ò bá bẹ̀ lọ. Lambi lọ̀rọ̀ kan báyìí o. Ọmọ Akínyọlá in a great dilemma. Full of intrigues, conspiracy, kidnapping. Sinimá titun Ọmọ Akínyọlá. Another sensational movie. Written and produced by Adenike Asokola. Olumide Akinkunmi ló tún direct ẹ̀. Starring Antalaniyan. Jaiye Kuti. Kehinde Adams. Yemi Komolafe. Adenike Asokola. Adediwura Gold. Kẹ́mi Kórèdé. Àmúdá Ẹ̀kọ́. Tamatiye. Táyọ̀ Adéwálé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ Akínyọlá